Egbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan lòmíì rú òun náà la bá pé fitafita òun akitiyan àwọn ọmọ kéékèèké pàápàá jùlọ àwọn ọmọdé tí wọn bá ń kóra wọn jọ tí wọn bá jọ ń dàgbà pọ̀ ládùúgbò kan náà bẹ́ẹ̀ bá ti ń gé wọn lọ́wọ́ bẹ́ẹ̀ náà wọ́n máa bọ̀ ká ọ̀kan ọ̀jọ̀ kan oríṣiríṣi eré pa àwọn eré tó jẹ́ pé ó lè fa lọ́bọ̀lọ́bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òní ọmọ dálẹ̀ láàrin ara wọn Ọlọ́run ní ń wò wọ́n Ọlọ́run ní ń kó wọn yọ làwọn àgbàlagbà ṣe máa sọ pé ńgbà wà lọ́mọ èké ikú làwọn wá káàkiri ńgbà náà ikú sì ń sá fún wa ńgbà náà ṣùgbọ́n ńgbà wa dàgbà làwọn ń sá fún kú ò níkú bá tún lé wa káàkiri o bọ́rọ̀ ọmọdé ti rí nù náà sọ pé tó áńgẹ́lì ewé o jọmọ́ ọmọ mi dàgbà láyé áńgẹ́lì ewé o jẹ́ kọ́ ọmọ mi dàgbà kọ́lọ́wọ́ bá lọ́jọ́ òní kọ́dàkùn kọjá kí ọmọ wọ́n dàgbà kí wọ́n tójú bọ́ kí wọ́n jẹ́ èèyàn káwọn náà lè ló kọrin ńlẹ̀ bíi tẹni ọkọ̀wé ìtàn àròsọ tá à ń kà yìí ọ̀jọ̀gbọ́n Akinwumi Isola ó gbogbogbò ó dàgbà ó dògbó ó fi àwọn ọmọ ó fi àrọ́mọdọ́mọ sókè pẹ̀lọ́ òun náà ni gbogbo wa máa ń pè ní the honest man bàbá pupa wẹ́lẹ́ńjẹ́ tó yẹ pé ó kún fún ìmọ̀ ó kún fún làákàyè ó kún fòye ó sì kún fún ọgbọ́n ó lo ilé ayé dáa ilé ayé sì rojú ọ̀rọ̀ ààyè nǹkan rẹ̀ ò ní bàjẹ́ àwọn bó ti ṣe ọ̀dọ́ nígbà tí ń dàgbà lóko wọn lábọ̀dé òun náà ni à ń láǹfààní àti mọ gbádùn wẹ́rẹ́wẹ́rẹ́ yìí Ogún Ọmọdé ló pe àkọlé ìtàn àròsọ tá à ń kà a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ University Press PLC tí wọ́n gbé jáde Ademola àtàdàgbà Kukulaja dodoredo onísílẹ̀bù 4 ó ní olóde àkàbádùn tọ̀sẹ̀ yìí tó àti bá ìwé èdè ojú ewé ìkejìlá náà la bá dé tí a sì ti ń gbádùn rẹ̀ títí àwọ̀ bẹ́ẹ̀ wọ ojú ewé ìkẹtàlá àgbádùn rẹ̀ kí sì ló ń tó ṣẹlẹ̀ ń bẹ̀ ń ta àgbádùn ń bẹ̀ náà ni wípé àwọn ọmọdé ti tún ṣe bí wọn ti ṣe o wọn ti tún bẹ̀rẹ̀ wàhálà àti iyọlá àti olú ìwé ìtàn yìí wọn ti tún dá wàhálà alẹ̀ kí ló ṣẹlẹ̀ wọn ti tún lọ so igi gbẹ́gi sójú ọ̀nà dé àwọn tó lọ pọnmi lódò bẹ́ẹ̀ bá gbàgbé pé ọ̀tọ̀ ní tí wọ́n lọ ṣe tẹ́lẹ̀ wọ́n lọ rúgbó ni wọ́n lọ rúgbẹ́ wọ́n fẹ́ pa eku ibẹ̀ ni wèrèpé ti kán sí ara méjì náà mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n lọ àwọn èèyàn ń sáré lódò láti lọ wẹ̀ ojú ọ̀nà odò ni wọ́n wà tí wọ́n gbọ́n wípé Ejínìkẹ́ ìyá rẹ̀ àtẹnìkan ọ̀nbẹ lódò tí wọ́n lọ pọnmi èyí náà sì mọ̀ pé iye ọlá àtolú ìtàn ìwé ìtàn kà lọ́wọ́lọ́wọ́ wọ́n ti ṣe ìyá Ejínìkẹ́ wọ́n ń láti fara pamọ́ ibẹ̀ náà wọ́n ti ronú pé àkókò tètè wá tó báyìí táwọn ó gbẹ̀san lára Ejínìkẹ́ àtìyá rẹ̀ àtẹni tí wọ́n jọ lódò òun ló mú wọn bẹ̀rẹ̀ sí so gbẹ́gi sójú ọ̀nà wọ́n bẹ̀rẹ̀ sí so gbẹ́gi sójú ọ̀nà wọ́n á mú lápò ọ̀tún ó mú lápò òsì òun ó so sójú ọ̀nà kó lè bá a kó àwọn ẹni tí ń bọ̀ látòdò lé ẹsẹ̀ ó sì kú ṣe bẹ́ẹ̀ Ejínìkẹ́ ló kọ́kọ́ lẹ́sẹ̀ ó fọ́ Akíngbè tó gbé lódò lẹ́yìn ìgbà náà ẹnì kejì náà ó tún kọ́ náà lẹ́sẹ̀ òun náà tún fọ́ Akíngbè o kí ló wá ṣẹlẹ̀ àwọn tí n bá bẹ̀rẹ̀ sí í ṣépè kí ló wá jáde láti bí èpè alẹ́ náà ní àlàǹfààní láti mọ̀ wá já kó láti ojú ewé ìkẹtàlá kámú láti bẹ̀. bí Ọmọ́tadé ti ń sọ pé ìwọ ọmọdé yìí ọmọ ìyọ̀lẹ́ o ní Ejínìkẹ́ débi tí a so gbẹ́gi sí ó sì fẹsẹ̀ kọ ó ṣubú lulẹ̀ àkèrègbè rẹ̀ fọ́ ó fi gbé ta ó sọkún ìyá rẹ̀ náà fi gbé ta ńgbà wọn wọlẹ̀ wọ́n rí wípé ẹnìkan ti so koríko pọ̀ lójú ọ̀nà ìyá Ejínìkẹ́ bẹ̀rẹ̀ ìpè ṣiṣẹ́ ta ló wá ṣe irú eléyìí o ẹni ibi wo lélẹ́yìí o ọmọ èpè wo lọ́dọ́rú eléyìí wo ọmọ náà ò ní ríre o igbó báyìí igbó báyìí náà ni ó kú sí o. Ọmọ́tadé ní ẹ dákun o àbámọ̀ tá a pàdé létí odò ni ṣé Dọlápọ̀ àtàkànmú bóyá àmọ̀mọ̀ ni kò ní dáa fún ọmọ náà ó dìgbà tí n bá dábàá. bí wọ́n ṣe ń lọ Ọmọ́tadé ṣáájú ìyá Ejínìkẹ́ tẹ̀lé Ejínìkẹ́ pàápàá ó ń sunkún bọ̀ lẹ́yìn ó fa àkúfọ̀ kèrègbè rẹ̀ lọ ṣé wọn ò kúkú mọ̀ pé ọ̀nà mẹ́ta òun ládẹ́rú tàkúté bẹ́ẹ̀ sí
wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè lọ. àwa tún ti gba ọ̀nà ẹ̀bùrú inú igbó a sì ti dúró dè wọ́n níbi tí okùn kejì wà. kò pẹ́ púpọ̀ la gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ agbètọ́ fọ́ bọ̀. Ọmọ́tádé tó ṣáájú ó ń sọ̀rọ̀ fatafata. ẹ̀kan náà ni mo gbọ́ pẹ̀ ńlẹ̀ òun náà sì fìdí jálẹ̀. omi dà sí aṣọ rẹ̀ ibi tó ti ń dùn kí agbè wọn mọ̀ fọ́. ó fariwo ta ní a bá tún bẹ̀rẹ̀ ìpè ṣiṣẹ́ o. Ọmọ́tádé ni nítorí ọlọ́run ta ló wá ń ṣerú eléyìí o, ta ló ṣerú èyí o, àbá àwa dáná bí o, ibo sí o, mọ̀mọ̀mọ̀ rẹ lẹ́yìn o, ẹ fà mí dìde o. àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀rẹ̀ sí tún ní ṣépè. àwa bẹ̀rẹ̀ sí rẹ́rìn níbi àgọ́sí nínú igbó. a ti gbàgbọ́ pé èpè irú rẹ̀ kò lè mọ́ wa. à ń sọ fún ara wa pé àwọn alárùn kì í rin sísìn. bẹ́ẹ̀ ni lóòótọ́ bó bá jẹ́ pé gbogbo èpè tí a ń ṣẹ́ lé wa lórí lójoojúmọ́ mú wa ni àbá ti kú tipẹ́tipẹ́. ilé ọjọ́ kan mọ́ ká má hùwà líle kan. ṣùgbọ́n òkú àbínú sọ kì í béwúrẹ́. òkìkí ti kàn lábà pé àwọn ọmọ kan wọ́n ń hùwà bí lọ́nà odò. wọ́n wádìí títí ṣùgbọ́n wọn ò rí ẹnìkan kan mú. ibi èpè ṣiṣẹ́ òun ni gbogbo ẹ̀ lọ parí sí. lálẹ́ ọjọ́ òun òṣùpá ò tí ì yọ. a jókòó sí ẹ̀ẹ́dẹ̀ òde baálẹ̀. àwọn ọmọkùnrin jókòó sí apá kan, àwọn ọ̀dọ́mọbìnrin náà sì jókòó sí apá kan. à ń pa àlọ́ àpamọ̀ ńlá àkọ́kọ́ ń pa. apàlọ́ kìíní ni àlọ́ o. gbogbo wa sọ pé àlọ́. kí ló bódò tí òró tó mú. ajá àlọ́bìnrin kan ló wá dáhùn. abẹ́rẹ́ ni o. ọgbẹ́ pàtẹ́wọ́ fún o. gbogbo wọn pàtẹ́wọ́ fún un. bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe fún ẹnikẹ́ni tó bá ti já àlọ́. ẹlòmíì náà tún pa àlọ́. àlọ́ o. gbogbo wọn tún dáhùn àlọ́. kí ni nǹkan bá ń kó o. ajá àlọ́kùnrin kan ló wá dáhùn. abẹ́ olúkòǹdó ni o. apàlọ́ kejì wá dáhùn. ọgbà o, ẹ pàtẹ́wọ́ fún o. apàlọ́ kẹta náà tún bọ́ wájú. àlọ́ gbogbo wọn ní àlọ́. àwọn òbí ká àjẹdọ́yọ̀ kí ni o. ajá àlọ́kùnrin kejì ló wá dáhùn. àbùsá ni o. apàlọ́ kẹta bá dáhùn pé ó sì o, ta lọ́mọ o. ajá àlọ́kùnrin míì ló tún wá dáhùn. obì ni o. apàlọ́ kẹta ní ó tún sí o, ta lọ́mọ o. gbogbo wọn á dáhùn pé kò sẹ́ni ọmọ, ọ̀rọ̀ rẹ̀ ní kankan tó mọ̀, kò sẹ́ni ọmọ. ọba tó dáhùn ló bá ní ọ̀dà ẹ pé kùn. gbogbo wa sọ pé kùn. apàlọ́ kẹta bá tún wá ní mo fi rẹ̀ yín mú o, mi rẹ̀ yín lẹ́nu o, ẹ faramọ́ àbẹ́ ẹ faramọ́ o. àfaramọ́. ọba dáhùn ló bá ní ahọ́n ni o. àwọn èèyàn tó pàtẹ́wọ́ fóònù náà. apàlọ́ kẹrin náà tó bọ́ ọbẹ̀ òun náà ní àlọ́ o. gbogbo àtúndà àlọ́. pẹ́tẹ́ rọ̀yọ́ pẹ́tẹ́ bọ̀ kí ni o. ajá àlọ́bìnrin kan ló wá dáhùn ó ní àtẹ́lẹsẹ̀ ni o. ọba dáhùn ló ní ọgbà o, ẹ pàtẹ́wọ́ fún o. apàlọ́ karùn-ún náà tún gbóhùn sí òkè ó ní àlọ́ o. àwọn yẹn ní àlọ́. ó ní mo sùn mí bàrà mo fowó bàrà bò kí ni o. ajá àlọ́bìnrin kan ló wá dáhùn lónìí ewé gèdè ni o àti mí. ó sì o, ta lọ́mọ o. apàlọ́ karùn-ún ló dáhùn báwọn. ajá àlọ́kùnrin kẹrin náà bá dáhùn ló bá ní èmi máa o, ilẹ̀ àtọ́jú ọ̀run ni o. apàlọ́ karùn-ún wá ní ọgbà o, ẹ pàtẹ́wọ́ fún o. kò bọ́ lẹ́yìn tiẹ̀ ó ní apàlọ́ kẹfà lòun náà bá bóde. àlọ́ gbogbo wa ní àlọ́. Ògún náà rẹ̀bẹ̀tẹ̀ bódò má kú kí ni o. ajá àlọ́bìnrin kan ló wá dáhùn lónìí
ẹ̀yin ni o apàlọ́ kẹfà ni ọgbà ẹ pàtẹ́wọ́ fún o. bí oníkálukú wọn ṣe pa àlọ́ àpamọ̀ tán ni Èjìníkẹ́ ní mo fẹ́ pa àlọ́ àpagbè kan o. Ìyọ̀lá wa dá lóhùn pé ìwọ wo ní ọmọ tí ẹ láyà o ò lè pàlọ́ ní àyín o ẹlẹ́ẹ̀kẹ́ ìbú máa lẹ́ẹ̀dẹ́ yín. Èjìníkẹ́ bá bú sẹ́kún pòrú ló bá dìde ó fẹ́ mọ́ ọ lọ. ó wí pé ń rè wí fún yá mi. jíire tó wá dàgbà díẹ̀ ju àwa lọ náà wà ń bẹ̀ ọba dáhùn ó ní ìwọ jókòó jẹ kí lọmọ náà fi ṣe ọgàn ó tiẹ̀ ti rúru jù Ìyọ̀lá ìwọ máa pa lọ́ọ́ tiẹ̀ lọ́ọ́ jẹ. Ìyọ̀lá bá dáhùn pé ọ̀dà kò burú bàbá pààlọ́ kékèké ń ó fojú rẹ̀ rí nǹkan kó tó lọ. Èjìníkẹ́ bá tún bú ẹkún pòrò ó tún fẹ́ mọ́ ọ lọ. ní kí àbúrò Ìyọ̀lá obìnrin wa ń sọ fún pé kọmọ sí dá o kò dá o kò bójú mu o kò bójú mu o. èmi náà bá sọ fún Ìyọ̀lá pé kó jẹ́ kí Èjìníkẹ́ dúró tì wá kò dáa ká lè lọ. Ìyọ̀lá wa pè ó ní ọ̀dà náà máa bọ̀ ìyá ẹlẹ́kùn. Èjìníkẹ́ jókòó nítòótọ́ ṣùgbọ́n kò pa àlọ́ tó fẹ́ pamọ́. ní Àyọ̀ká bá bẹ̀rẹ̀ àlọ́ tiẹ̀ lọ́ba ní àlọ́ gbogbo àwọn tẹ́tíbẹ̀jẹ́ tá a ti ń tẹ́tíbẹ̀lẹ̀jẹ́ lọ́tún ló sì yá bá fèsì àlọ́ lọ́ba ní àlọ́ mi lérí fùrù gbàgbó ó lérí alábàáhùn ìjàpá tìrókò ọkọ yẹn níbo kọ̀ǹkọ̀sọ̀gbó tìrántìrán ó tún lérí ajá ó sì lérí olóko kan. láyé àtijọ́ ìyẹn mú láyé ó mú lọ́rùn iṣu pọ́n kọ́ta àgbàdo tàpẹ́ kò gbó ọlọ́mọge náà gún mú ọmú gbẹ òjò pàápàá ọ̀kálẹ̀ adìẹ fẹ́ ṣàjẹ́ akérèmọdò wẹ̀wù ràwé ọpọ́n dàálẹ̀ ewúrẹ́ fẹ́ fi jẹ. jíire ní ìyàngán láti mú gbà náà ní lóòótọ́ o tí ọmú ọmọge tó fi gbẹ tí fi ń gbẹ ó láti mú gbà náà o nígbà bá bú sẹ́rìn. Ìyọ̀lá bá ní irọ́ wọn ń pa wọn ọ̀rẹ́ ní wọn fọ́ọ̀kàn ni wọn bá rí yàn bá fọ́ọ̀kàn yóò wà gbẹ wọ́n bá tún rẹ́rìn. níkẹ́ wàá bá Ìyọ̀lá wípé ó tún dẹnu o ìwọ náà ní kọ́ ọmọ gbogbo ẹ̀. Àyọ̀ká ń bá ìtàn rẹ̀ lọ. kò sí ẹni tó róúnjẹ jẹ gbogbo èèyàn lóru hangohango eegun ẹ̀kẹ́ yọ ojú ti jìn nú ìdídì pẹlẹbẹ ọrùn rí tí hàn rere àfájá nìkan ní rí oúnjẹ jẹ o. ṣé ẹ mọ̀ pé ajá ó lè rìn kiri pọ̀. Jíire ni akọ ajá abìnrin àrè lẹ́sẹ̀. Àyọ̀ká tún pa àlọ́ rẹ̀ lọ. bí ètò ti mọ̀ ibi tí ajá ti ń rìn káàkiri ló bá rí oko oṣù kan nínú aginjù ńlá kan tó jìnnà réré. bó bá ti wá di òru ajá ó lọ ọbẹ̀ á wàṣù wálé á sì máa jẹun lọ ń tiẹ̀. ajá ń dán yọ̀ gbogbo àwọn yòókù sì ń gbẹ. ó wá dijọ́ kan nu alábàáhùn ó lọ bá ajá ó béèrè lọ rẹ̀ pé ń bo ló ti ń rí oúnjẹ jẹ tí fi ń dán bẹ́ẹ̀. ajá ní iṣẹ́ Ọlọ́run ni. alábàáhùn ní kọ́dàkùn kó fìdí àṣírí náà hàn òun. ajá ní òun ò lè fi àṣírí hàn alábàáhùn o torí pé ẹnu rẹ̀ ò bo. Dọ́lápọ̀ ní ìjàpọ̀ olófòófó. Àyọ̀ká tún pa àlọ́ rẹ̀ lọ. alábàáhùn ní kọ́dàkùn kọjọ ìgbé òun ní sọ fẹ́ni kankan kọjọ kọ́mọ̀ sì jẹ́ kí ebi ó pa òun àtàwọn ọmọ òun kú. ajá ní ọ̀dà bó bá dalẹ̀ kó mú àgbọ̀n kan lọ́wọ́ kó wá bọ́ òun. ìjàpá dúpẹ́ ó lọ. bílẹ̀ ti ṣú díẹ̀ nìjàpá ti dé ọ̀dọ̀ ajá. àgbọ̀n tí ìjàpá gbé wá ó tóbi jù ó ti tóbi jù ó tóbi pọ̀ jù. ó fẹ́ lè mọ́ru àgbọ̀n nìkan ká tó wá sọ pé ìgbà tẹ́rù bá tún dénú ẹ̀.
Ajá wá ní kí ìjàpá lọ mú agbọ̀n míì wá láti lé o, èyí tó kéré sí èyí tó mú dání wá. Ṣùgbọ́n ìjàpá takú, ó ní kọ̀mọ́ ń dáadáa ni, òun lè ru ẹrù gan ni. Àkànbádàn ló bá ní ọ̀kan jùà. Àyọ̀ká tẹ̀ wájú. Ìlànà méjèèjì bá ń lọ ní ẹ bá ń lọ. Bí a ti dé oko alábàáhùn, ó bẹ̀rẹ̀ sí í waṣu, ó sàn waṣu sáà ni. Ajá wa ní èyí tó wà náà ó ti tó o. Ìjàpá ọmọ dáhùn o, kò dáhùn. Ajá ní já tètè mọ lọ torí ilẹ̀ fẹ́ mọ́ o, àti pé àfẹ̀mọ́júmọ́ lolóko máa wá oko o, ń bọ̀ lóko láìpẹ́ yìí o. Ìjàpá waṣu títí agbọ̀n ńlá tó gbé wá eékún, ọba tún fa bíi iṣu bíi méjì lọ́wọ́. Mo bá dààmú ní ọlọ́ṣejù. Àyọ̀ká tún pa àlọ́ bọ̀. Ìjàpá ọmọ lè dẹ́rù tiẹ̀ gbé kí ajá ó tó rí gbèrú, kó tó gbèrú ó didán. Máa wá lọ lọ́nà, ọrùn bẹ̀rẹ̀ sí wọ ìjàpá. Ẹrù tí ajá gbé ń tiẹ̀ kò wúwo torí pé iṣu díẹ̀ òun ló ń wà. Ìjàpá ò lè rìn lẹ̀, ojú sì ń kan ajá kó ló kọ mọ́ bàbá wọn lọ́nà. Bí ajá ti wá ń lọ níwájú, bẹ́ẹ̀ náà ni ìjàpá ní ń fàyọ̀ bọ̀ lẹ́yìn. Nígbà ọ̀run wá wọ ìjàpá jù ló bá forin bọnú. Ẹ mọ̀ wípé jángíní tó fín, ẹ̀yin tẹ́ mọ̀ gbérin ẹ mọ̀ wípé jángíní tó fín. Wọ́n bá bẹ̀rẹ̀ sí í kọrin, yẹn bá ń bá gbé. Ajá ràn mí lẹ́rùn, jángíní tó fín, bọ́ọ̀ bá ràn mí lẹ́rùn máa kẹ́sọ́ lọ́kàn, jángíní tó fín. Ajá ràn mí lẹ́rùn, jángíní tó fín, bọ́ọ̀ bá ràn mí lẹ́rùn máa fún lólóko, jángíní tó fín. Bólóko bá dé o máa gbé ọdẹ, jángíní tó fín. Ajá ràn mí lẹ́rùn, jángíní tó fín. Bó ti kọrin báyìí tán ni ajá dúró, ó sì gba ọmọ oṣù kan lórí alábàáwọn. Wọ́n tún rìn díẹ̀ o ní alábàáwọn bá tún forin sí ló bá tún ní ajá ràn mí lẹ́rùn, jángíní tó fín, bá ràn mí lẹ́rùn máa kẹ́sọ́ lọ́kàn, jángíní tó fín. Bọ́lọ́kàn bá dé o máa gbé ọdẹ, jángíní tó fín. Ajá ràn mí lẹ́rùn, jángíní tó fín. Ńgbà tí ajá wá rí i pé ìjàpá ọmọ lè rìn mọ́, lọ́ba tún ràn díẹ̀ nínú àwọn iṣu tó di bàbá tútù tó yẹ dẹrù. Síbẹ̀síbẹ̀ ìjàpá mọ̀ tún bẹ̀rẹ̀ orin kíkọ. Ajá ràn mí lẹ́rùn, jángíní tó fín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú wa bí ajá. Dọ́lápọ̀ ní ọyọ jálè òjè, ó fẹ́ kó bá ní. Àyọ̀ká tún mú ẹnu lé ìtàn náà lọ. Ńgbà tí inú wa bí ajá, ó fi ìjàpá lẹ̀ lọ́nà ọlọ́ntì ẹ̀. Ìjàpá nìkan ń rábọ̀ lọ́nà, alábàáwọn sà ń kọrin bọ̀ tàánú. Bẹ́ẹ̀ ni kò fẹ́ fi iṣu lẹ̀, kò fẹ́ mú kankan nu iṣu tí ń bẹ lórí rẹ̀ kó yọ̀ǹda rẹ̀ lẹ́kẹ̀rù ló fi lè fúyẹ́. Gbogbo ẹ̀ ló fẹ́ rù délé, ọrùn sì ti wọ̀, ilẹ̀ sì máa lọ. Ìyọ̀lá ni o lè ní ọ̀pá alábàáwọn, bólóko bá lọ ka mọ́ bẹ́ẹ̀ ńkọ́. Àyọ̀ká tún ń sọ ìtàn lọ. Alábàáwọn sàfẹ́ ru gbogbo oṣù rẹ̀ délé, ó sàwọ̀ náà láti rù délé. Ibi ó ti ń kó kẹ́bẹ́ bọ̀ ni olóko ti yọ láì tí ì délé. Mo ní ọwọ́ bá okubi tí ó gbà lọ. Ìyọ̀lá ni ọmọ alábàáwọn lọ́sàn-án tí ó ṣe ń bẹnu rẹ̀. Àyọ̀ká ní ẹ sá máa gbọ́. Nígbà tí olóko wa rí ìjàpá lọ́ọ̀kan, inú bí gidigidi, ó sáré pàdé ìjàpá. Ó bi léèrè ibi tó ti ń ru ṣúbọ̀ àti ẹni tó ní ṣú ọ̀hún. Alábàáwọn ní àárú ló ń gbà,
ajá ló ní iṣu inú oko kan lọ́nà òkè ibẹ̀hún lọ́n sì ti wà ẹrù tó ń tọ́pọ̀ òun làjá fífi òun lẹ̀ kólókó kọ́dà kókó ṣe ń jẹ́jẹ́ o èjì nìkẹ́ ni òpùrọ̀ ọjà pa ni àyọ̀ká bá tún tẹ̀ wájú ní olóko bá mú ìjàpá lọ sọ́dọ̀ ọba ìjàpá tún dọ́dọ̀ kábíyèsí lọ́wọ́ tún rojọ́ pé ajá lọ́bẹ̀ ní ìṣúrú o wípé àárù lásán ó ní tòun o ọba bá ránṣẹ́ pé ajá ló ní kó yọjú sóhun o tẹ́lẹ̀ ńgbà tí ajá ti fi alábàáhùn lẹ̀ ló ti mọrú ọgbọ́n tó lè dá ajá ti lọ́ọ́ fẹ́ pupa ara ó ṣe bí ẹni tí ara rẹ̀ ọ̀yá kí ló wá ṣẹlẹ̀ kí ni ẹ ṣe sọ̀rọ̀ ajá kí ni ẹ ṣe sọ̀rọ̀ ìjàpá ọ̀kan lára bá a fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá òun là lọ́ jẹ́ àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀kan lára ẹ̀kọ́ tí bàbá ẹ̀ mú jáde rè á pàdé níwòye ọ̀túnla lórí àkọ́tún ètò yìí ẹlẹ́mi ò ní gbà á ní báwọn kúkú ọ̀wọ̀wọ́ bàbá pàdé àìkú la máa fi dẹ́gbẹ̀rẹ̀ aláṣẹ Elédùmarè mo kí wa o ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí o àsùnjí oorun ànígbọ́pá he láṣẹ Elédùwà Ademola Adeniyi èmi dìde fúyà ẹ̀kú kalẹ̀. Hello, my people. Now, if you are Aroyeoba, if you are not subscribed to my YouTube channel, AGBAWABURA, you are wrong. Make you do so now. Thank you.